fe ko tun wa more strengthening ni okan oko pe obinrin yi ni nkan bayi se wa mo pe bi te de we mo ti e ke to pun be se mo pe obinrin mi o ni laje ohun le se ai wa da mi le se te mi se mo wa mo resu dabu gbogbo sacrifice ti yan ba se nipa ti yan wa lodo ko yan yan ba laro mo yan Allah mo ni eyan kan kolon ba so won lesson yi baba ni won afa ni won mentor ni won kolon je ni won gbe awon gravity of your banana amon so wi pe iyana iyana meji o je obirin ti o ba gbadun ko yo si gbadun mi wallah amon so ododo ro de ni pe en ti o ba ti mo de ni eyan kan to je immediate blood mi to je pe ko gbadun oko but nisin yi olohun si ke lati ara omo omo 21 years eh imagine won tun fa ise bo ko bi ese pa iwa e ka bo ese admission omo yen pari nd mashallah la quarter 11 la ko lo mo bore na je amen omo yen de tin o tin san gbegbe se baba re fun ye nisin ti aba wo ko sowo lowo ko wa ijo me ni yan mo se yan e je ka pa mora ka ran lowo because elomi gan tun wa nu awo birin to je pe in to so ko lo nsele nu le re o ben ti o wa elomi o tun gbo to nu o tun lo yari to tun lo yari ki to se le la dangan ni ah awon yan ka wa gbo to wo ni ah te ba ri aso ti mo ra kini kini kan na ba mi ra wale o wa le tailor ko ra kankan o ko ti ra kankan o ko ni kankan o wa be lo to jo wa child yo ti wa fe nu fumbu iwo no wa lo mo pressure oko re ye se be nikan nu ohun no ku si se ki loko re se kini kini kan at the end of the day n ba to ba re o ba ri pe gbogbo nkan to so igan you are running ke de wa mo wo gbogbo awon nkan yen ka so pe obirin to ba nike tọkùn yẹn tó bá jẹ́ ìtò lẹ́kọ̀ọ́ tó dẹ̀bẹ̀rẹ̀ ọlọ́run ṣe àbí kò ní ìnà kò sì ní sọ̀rọ̀ òdìsí tí ó fa marital discord ṣùgbọ́n kóbìnrin yẹn lọ́mọ wípé òun ti ń rẹ́jísítà kankan sínú ọkàn ọkùnrin yẹn tó bá wá yá eventually tó bá pẹ́ ní tọ́lọ́run ti kọ ìyàwó méjì mọ́ ni tó bá padà fẹ́ yàwó kejì tí ìyẹn bá wá jẹ́ pẹ́pẹ́ ní pẹ́pẹ́ ń fún obìnrin tọkọ bá ra fúyàwó tó jẹ́ pé ìtakùtà náà tó ní ẹ̀yìn ìdùn débi pé àbí tó rà nǹkan rọ́bà rọ́bà tó ní dàbí máa ńlá yóò wá dàbí pé àbínú náà ni mo wà tẹ́lẹ̀ tí mo ti wà náà jẹ́ náà ni yóò wá lọ́kọ̀ ò ṣe dédé ṣé mo ó yẹ kí a máa ní wíwọ́ encouragement àwọn obìnrin náà àkí appreciate ohun tó pọ̀ jù ni ẹ mọ kí ẹ mọ nǹkan tó ṣe èlò ìlera kíní iná 500 naira ni wọ́n gbà yín dànù wọ́n gbà yín jù mo ka nǹkan kan ní facebook ó nígbà tó ń ra nǹkan délé ìyàwó ní èlò ní ẹ̀rà kíní 5000 wà láàrin ti gbà yín ọkọ̀kọ̀ sáré sọ́nà kan gbà mọ́jọ mo ń ṣeré ní 25 ẹ́ fake lera ẹ̀yin náà wọ̀ ọ̀rọ̀ ọkọ̀ tó bá ọkọ̀ ni gbẹ̀rọ̀ láyé láyé ẹ̀ ti bá ti ra nǹkan wáyé mọ́ bèmí lè àti ẹ̀ ní ìdíkà béèrè gan wàlá kásá ti gbà kan. because naturally ẹ lè fi báwo bẹ̀yìn pricing technique wa ẹ lè fi wé tọkùnrin ọkùnrin mi wà tó jẹ́ pé tó bá ti ra ọjà mọ́ṣáláà obìnrin kò lè ra ẹlòmíín sì wà náà obìnrin náà tó jẹ́ pé tó bá ti lọ ra ọjà òun kò lè rárá kúrò rẹ̀ ṣùgbọ́n obìnrin mi wà bó lọ rà gan kò ní kò lè ra nǹkan kiri wálé so aka ma appreciate bá bá jẹ pé àwa bá fọ sí pé ní ta ò ra nǹkan gidi ká ma appreciate dẹ. ẹyin tí ẹ ń wò wá tẹ̀ ń pẹ́ wọn lé ẹ ti ní àǹfààní láti pè sí orí ètò láti bá wa dá sí ètò tẹ bá ti pè wọlé ẹjọ ẹ bá wa dárúkọ yín àti bìtẹ tí ń pè wá kẹẹdẹ sọhún tí ẹ bá ní fún wa ní ṣókí afẹ kẹ sọ bọdún ṣe ń lọ lọdọ títí yín ságbò tí ń jẹ mọọ ṣaṣọ ilé yaṣẹ ti hàn di ẹ ṣoríṣiríṣi nǹkan ti ń lọ táwọn èèyàn ti ń dé láti rí àwọn ará gbogbo àwọn èèyàn ti dé ṣé irun ọdún ti ń lọ àwọn bàtò oríṣiríṣi àwọn ìpàdé mẹta ọlọrun sọ pé àbí àwa ń tàwa dẹni yìí alhamdulilah aláwọn gúrùpù mọṣáláà a sì ní àwọn gúrùpù alhamdulilah aláwọn gúrùpù subhanallah àwọn mọṣáláà nígbà infact ọdún tí ó ti sex a dẹ̀ láwọn alhamdulilah kódà bó ṣe orúkọ náà lápá ẹran kékeré a sì láwọn subhanallah ọlọ́run ó mọ̀ kọ̀ọ̀kan la bó ní ti wá ṣe báyìí aláwọn ọmọ sẹ́ni tí ò ní òpó ó tẹ̀ jẹ́ pé mi náà ìmọ̀ gírùpù tí mo belong to asẹ́gun ọ̀pẹ when there is life there is hope so ká mọ̀ ẹ pè wọlé kẹsàn bó ṣe ń lọ lọ́dọ̀ sí yín
Olorun ni fi ojun ti pa wa lekun. Number ti e o pe si ni 070 70 25 25 58 58 52 57 57 070 070 25 58 58 52 87 87. Aku imoro ojun ni eto ti en wo lowo lowo bayi nile mi bayi ta gbo kan wa ti se me imi no se me agbo bi meta je ndun le nkan na be me ba so pe ko so owo to o mu edakun awa to wa je po lohun ke wa ta wo ra eran bawo ni awo obirin se fe se lojon temi oni fe bo ah dodo ne ka lo rin di fun anfani yin te gbo won le eyin obirin anabi sallallahu alaihi wasallam oni dida won se ni oju kokoro fun wa bi ka lo rin di kola ta ba nero ta ba ni ede ni fast lara kalo ta ba ni wo ede ayo lara kalo o da pe mejeji ta le ta ma se lara yen eje ka lo yid awa ta ba lo pa awon eyan ke gan wa kan to je ko won ki lo yin se mo pe lo mi ina to ba si ji lati ago meto riwa ina dida lo ti bere laye kola ko ni lo yid olorun mo se mi le ru aye o tun wa je pa ti traffic na to ti wa le odun olorun mo je whatever ta ba nse e je ka suspend die elomi wa mo break down leyin odun se mo wipe mismanagement ni teyan ba ti se wa laju ni jo odun mo elomi o je ran de bi pe o si ya o ba se so pe ko awo re mo yi ah elomi ti plan yi eran ti o je e je wa ka wa very very careful elomi ti o lo ati wa lo lu flagi kale honestly o wa wu ah ma je yala yen aye mu ya kini e jo mo flagi me jo bo ti lo awon tan to gun kale lai what e tun le wa ta loja si red and yellow e jo awon ta ba ma se be is drug abuse ko de da flagi ten wo yen awon doctor je ko ye wa wi pe is one of antibiotics drug eku murodun lawa gbogbo awon ko ta gbe ni odun se nti to lore fun wa te to le se won fita na la mo menu ba le ni won ni ka mo lo flagi kale sinu tori igba ta awon doctor ba so wi pe nkan ba yin se ogun to need nini o da kiyan lo kiyan mo self medicate e wa ti lo flagi meyan tori pe e mu alati je kọlọ wa bo se gbogbo bi to ti ro po lo wera awon na wa mo yẹ́gùn bí ó jẹran gan-an kò tọ́ everything should be in moderate kò dáa kéèyàn jẹran àjẹjù tẹ́lẹ̀ in the first place kéèyàn jẹran níwọ̀nba kéèyàn mumi kéèyàn dẹ̀ jẹ make sure kéèyàn jẹ balanced diet kéèyàn má stress ara èèyàn níjọ́ ọdún for the sake of mental health for security purpose tá a bá ti ń lọ yìí dì ẹ jẹ́ ká make sure wípé pọ́ọ̀sì wa fóònù wa akíkọ ẹ dáadáa bẹẹ ni àwọn ọmọ wa náà a sì mú wọn lọwọ dáadáa torí pé ẹlòmíín wà lọyẹ pé tó bá ti ń lọ báyìí ó ti gbàgbé kò di ẹmọ ọmọ lọwọ àlẹ ẹlòmíín wáyé ọdún kò wá yìí dì nítorí ọlọrun honestly speaking ó wá ṣe jàǹbá yìí ẹjẹ ń sọ kan fún yín ibi tí mo ti kírun nígbà ọdún kékeré ọdún ìtúnú àwẹ bọbọ yẹn ó kàn ṣe bí ìgbà tó yí ba kọ ó dẹ̀ ṣubú lu àwọn ibi táwọn obìnrin ti ń kírun ó dẹ̀ gbogbo wọn dẹ̀ rán mi lé lórí ó dẹ̀ ti padà fóònù mẹ́ta náà wá ti àlọ́ ó ń bọ̀ báyìí ń bọ̀ báyìí ó dẹ̀ ṣubú rè kúrò yín sùgbọ́n ní omi ó ti dákú ní ìdílé bóyá wẹ̀ tó gbà ní kí ni kí ni nígbà tí ó fi dìde olùkọ́ kan ti ń pè wọlé sí orí ètò ẹ káàbọ̀ sí orí ètò àwọn àlekún ọ̀túnlá orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè kí lẹ ní fún wa lórí ètò. orebete ìperebete ẹ jẹ́ ká dé kò lọ́hùn wéré. ọ̀rẹ́ allahi bukura tẹ̀wọ̀ wa asila láìlá. الله أكبر الله أكبر الله
akbar o se subu ta rescue pe akobi o ni o da ku ni o kini kankan kan igba se o fi dide pada awa pada sori to wa ngbo suba lo na ti kin tan o o se bi en to na le fi subu lu won o igba se o fi lo n dide pada bayi o lo awon tan wa leyin to subu lu won kan pa iwo pe ah phone mi iphone mi ah so awa ta ba nlo and nijo don for security meta meta lo ko lo o de ti lo kora re ni idi me eyan me la fe da ko le yan fe mo awa ta ba nlo si and for security purpose if we are going along with our phone e je ka make sure pa keep it da awon mo wa e je ka hold mo da da bag wa awo be na le ni bag awa na la mo ko nkan lowo lo idi a ko mo lowo a ko gba lowo ko gbe lowo especially awa ta pe boya no size lati pe ta nlo family side gbugbe digbe digbe be ni lo le odun e je ka mu ka di gbugbo nkan ta ba ku na ka mu ju tu awo be e je ka manage mental health wa very well ni no don o me mo je agbagbe a so pe ke awon obirin ki won encourage okan e je ka wa ko ni na be ru olohun o wallahi to ni e ma je ka para ka pa o mo se du won na wa da stand go wa mu su gbegbe o re aso re o re lege ni bu na wa iwa iwo o de fi la bi o wa lo yidi yawo re wa nle to se wa won wa yo won ha mashallah brother oh mashallah kaka it should be balanced n to ba ni fun yawo ko e jo manage e to ibo fe ga gili oni ta 7000 what do she le won 20000 ko fun yawo na 17000 ko na manage e la so ko isu gbe te ti selfishness ni ko de danu no islam o wa wo pe o awon mo re o ra gini fun won ebe ebe gesi la on tanan iwo na mo gini o sha si fi la tan gan se mo fi la tan gan se ti jabo lo tan gan wa ni lorin o mo tan na bayi o mo tan na ni iwo na de tan gan o mu perfu o buara o mu wa wa nle o mu kere de lo idi wa le o mi kin lo sugbon to si mo fi so do last year gan mo ti wo ko se to wo jade mo iwo de gbe body o nlo e ja be ro lohun if a thought ta ba tun wa ni wo fobin yen gan o need oro tutu ah yawo mi akeke omo lofa mojo omo bi si joko omo ya ke da bi ilu to ba le wu to bi pa popular le je kin lo of as example ko wa ki yawo yen mo bi ran o wa ye be lodun yi mo si promise e lo gbo lodun tin bo dandan ko ni ko dodun tin bo se ni e je ka tun ko wa labisi kan olohun a mo gba ta ku o sugbon ko lo mo ti jo ya fe ni kankan wa nisin ti a ba ti howo e je ka form habit pe ka mo ra won kankan sile iji aso se mo pa won time kan wa to wo kankan ya wa ben te yin o si ni te leyin igba te ba si jeun te ti yo te ti se soda ko fe lomi ti o ti jeun te wo ba seku bo se gini olopa mefa kan e re gbe pamo sile tori jo ti o ba wa needed ti o wa si kankan le tori time odun se wa si mo pe hotel lo ko ti abi jo to je pe te ma wo eyan me ka so jare te wa ri pe ah gba so ma yin ti gbo ye ka yin o si lo ran o si ran fa won to yi pe o yi pa won wa message ni o message la won mo awon mo show bi ya si baba ba se ri to won ba jade ti aso si ya to gbe kun le mu to fa la la o ti mo ti run kun ran pe ya won si kokko ya won to awon obirin ni ka fa won brain to elomi de ni ya obirin mi na tun wa ta wa materialistic ah awon mo mo awon si mo a mo kan to latest that's too bad elomi ba lo de bo a se wo ni tin yo ra baya elu oto le abaya ati ituna o oto le abaya ati leya e tun mo awon kan wa to wa te omo won si wa le mo won ra so won ra titi won ra todu won ra to ye gbugbu gba te ba wa ra won mo e wa mo pe se iya si lele omo ni ti o te ti e ni le every saturday o wa nbe e won le kokoro ni nbe e da kun tori to lo yo si tun mo yo gba so pe ni awon do la wa o a si mo si se wa won le ni brain won si wide nton ni o se fa mo eni kan and then awon okunrin wa na ka jo tori to lohun gbogbo wa la lohun obirin baba se toju yawo wa si na won o se toju omo wa se eni kan so won kan mi pe bi baba se ri ni yo determine iru omo to ko ti yo mo re o fe oko to mo re o fe
ti babo ba ti da omo re obirin ru re na ni o fe ben e da ku tori to lo o yo kini o ama da bi gba to je ri pe bi egun ni o wa fe jo pe iya re je ya I need the coward care e da ku tori to lo ba se manage yi e jo e te ka jo a jo apa wa mejeji na la jo oro awo obirin na bo se wa lo yin liki lo wa gbanja bo se wa lodo okunrin na lo wa lodo bi lo tun ma fi sodo awo opolopo obirin jo so ma won okunrin ni na wa to je se ma use lo se ma fi sodo wa to pa wa la ni ile beni awon ko ni how many hours lokunrin ni ile awa la ni ile awon kankan fun wa ni se ma wi ko bobin pokun gan ba se mura gan question wa lowo yawo e na Number nine is 070-25-58-52-87. Let's go see 070-275-58-52-87. Lẹ́yìn ìgbà tí máa kí ọ̀nà ìwọ́n tó bẹ̀rẹ̀ kó súnbà kó súnbà yìí lẹ́ mọ́ ń jagun lọ títí báwọn lọ́ṣẹ́ wá fẹ́ ṣe gáwà tí àfi nífẹ́ breakup fẹ́lẹ̀ omi òṣọ́pọ̀ òun sáfẹ́ dáná yóò wà ti jí látago méjì yóò tún wọ́n ìdí méjì náà tẹ́pẹ́ lómi orin ìdébẹ̀ rẹ̀ ẹlòmí ni ó ti ní ọ̀dálẹ́ x ìṣù tẹ́lẹ̀ ìgbà tí wọ́n sọ pé òun gbé empty stomach lọ tó ti jí látago méjì òru tí ó fẹsẹ̀ rìn yídí yóò ká àwọn ọmọ àwọn ọkùnrin míì dẹ̀ ní I don't care attitude náà máa ń gíìvù níjọ ọdún I don't know how you're gonna do it just make sure you and my kids get your aid òun ó wà ṣe fìlà gẹ́gẹ́gẹ́ kí ló dé yóò wà kóhun àtàwọn márùn-ún kalẹ̀ kò sí wọ́n tó kò sọ́kadà o ìwọ ti wá lọ bọ́gẹ̀rẹ̀ kan tó ní tó ẹsẹ̀ ra bẹ́ǹzì tó wálé ọdún ìyàwó àtàwọn ọmọ tó kù yín kù ó wà fi wọ́n lẹ̀ ìyàwó wà mọ́ sáré tásìkátà tó bá tún wá tan yìí dìde yàbọ́lá kí ló ṣẹlẹ̀ kí ló dé mo gbàwé lọ yìí dì ṣé kò yẹ kí ti bóúnjẹ lẹ̀ ni. obìnrin míì ìgbà tí ó wà fi sọ ní ọmọ yóò ti ní ìjù dùtù wà lá tó bá ti ń ti yìí dìde báyìí náà àwọn ọmọ àìṣeṣẹ́ ìtọ́ wọn bá tẹ̀ sí pọ̀ mọ́mí mo fẹ́ yá ẹ̀gbẹ́ mọ́mí mo fẹ́ tọ̀ mí. tọ́ba tẹ̀ tún di wípé à ń lọ ilé ọdún apẹran family house kínní kan gbogbo ẹ̀ náà mọ́ra àwọn ọmọ ọkùnrin ẹ̀jẹ̀ ajẹmọ bá sì mọ lò ìyàwó wa ń family house ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ ọlọ́run ẹ mọ̀ ìjà lòun lò kúrò tá a bá ṣe present ìyàwó wọn ni wọ́n ṣe lò wọn family house a tiẹ̀ ti kúrò ní era tó jẹ́ pé kéèyàn fẹ́ẹ́ ṣiṣẹ́ pa family house ẹ̀rọ lómi tí ó lòun sí inú báyìí lóṣù tí wọ́n ṣiṣẹ́ àṣefẹ́ òkú nísìnyìí báyìí tí ìnáwó bá wà àbí ẹni event bá wà family house ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ ń rọrùn èló náà ń fìlì gáàsì mọ́ kàtẹ̀wá ní gáàsì ò tiẹ̀ ṣe gbogbo ẹ̀ ò kàtẹ̀wá àwa gangan á tẹ̀ mọ́ taka lẹ́nu mi wọn àwọn míì wọn àtọ̀jẹ́ pé ọlọ́run òyò ń dá rẹ̀ ni kò sagbára bẹ́ẹ̀ ni wọ́n wà bẹ́ẹ̀ tó wà bẹ́ẹ̀ tó yẹ pé ọlọ́run òyò ń dá kan lè fèèrè gáàsì pé afẹ́ fi ṣe ìnáwó tí wọ́n ní kódà kọ́ máa ta 500 wọ́n làwọn ò lè rà. management ló wá nídìí ẹ wá kọjọ tó lẹ jásáré sọ management yẹn fún àwọn obìnrin ẹ jẹ́ ká àwọn nǹkan kan wà tó jẹ́ basic tàlẹ́ lẹ́yìn ẹ jẹ́ ká lẹ́ni bá ṣe ń ṣe àwọn smarts bóyá lórí ètò lọ́jọ́ mi a kọ́ wa lára àwọn basic snack kọ̀ọ̀kan tó lè mọ sèèbù wa nígbà tí bàbá bọ́lá bá ti dé tẹ́bí bá ti ń pa tó ń bínú tí mo ti ra ṣe ẹ́gùrọ̀ àti puff tí mo gbé sóbò tì lẹ́gbẹ̀ẹ́ pé dádì rẹ̀ tẹ̀ ọkọ́ ọmọ fẹ́lẹ́ èrò nínú jollof rice àbí yẹn ti ń bẹ́nu odó tẹ̀ ń pé para ìyẹn yóò dínkù díẹ̀ wú náà sẹ́nsì wọlé lẹ́yìn tó ti wá gbé ẹgbẹ́ àti sóbò sí lẹ́gbẹ̀ẹ́ wá fún pec lẹ́gbẹ̀ẹ́ ẹ̀kẹ́ ọkàn balẹ̀ díẹ̀ ẹ mọ̀ ẹ̀jẹ̀ lọ rice ń bẹ lórí iná so I need láti learn àwọn nǹkan kọ̀ọ̀kan bí how to make zobo how to make basic snacks àwọn dírínkì tó wà healthy because àwọn olè advice yìí kẹ́ ẹ mọ̀ ra àwọn carbonated drink mu o etwisely is not that good àyẹ̀lẹ̀ ṣe soya milk àgbéyẹ̀wò orí ètò ní ọjọ́ mi ẹ jẹ́ ká manage irú ìdájí ìjọ ọdún yẹn téèyàn bá jí ní bẹ́ẹ̀ ni
Then you buy Jenny and be 4:30. Need that to you to judo then. So we 5. Before go to be to judo. To say pop we kale. Baby. Oh, salama to judo by that sorry na. Egbe yen lo an idi. Baby. Ta ba si salama yan si le jeun. To ba ti opportunity se zobo lo ko la. Ka won fi pan. Ba te ba fi de an san. O si mi die o de be si ni mo danu e kan fi so njo san ni. Baby. E si mo ko nja le loku. Ta ba so pa fe lo ba. Je snacks laro o jo ke lu rice to ya ke yen je te ba de eya bi so jale ati se economy ba to da ba so bi pe o fe lo ra tori access o se ah eno wo ah asiko yi te o da be e suni yo e ti mo ba se se ben so ara o bi yen je ka n ba se manage ara wa so ta wa ni le e je ka lo ka fo ben awo bi yen abi de lo pe fi lo yi di haram ben ni awon sisters kan wa te ko la won le lu awon wo le wa laye awon le ma lu te haram ni o jo mo je ka tun wa mo je pe to ba di jo gbe de like mo ka so pe ara won ni zina ni mo ka ti go guys e mo je ka wa binu olodun ni bi ta tin wa yonu olodun ka mo tun fi binu olodun kun e si le pe si ori oto ani iseju melo kan si lati pe si ori eto akin pe aku mo ojo le nkan si e je ka wa kefu lawa ta ba nlo ni oju titi tori ibi tin ku e mo je ka na awon mo wa lo sibi to ba je bisi road lasiko yi afa mo tan ma dagba ka de kan won mo se wo titi dada ilu tin ku ka mo yen na mo gba kona bi ilu se nkun ni awon ise bi na wa ni adugbo ti won wo ise nla bi tan fe se e je ka wa careful so awa na oju la lafika fi sorry ni ka wa na fi gogo rawa rawa so ani for rawa ko gbala se olohun e da ko tori to olohun gogo nkan wa patapata ka manage gogo nkan ta ni ka manage oje wa na e ma ti ti lo awon ka wa na e je ro won awon to je pe te won o gbe won o gbo nje odun ti won ni je won si ni je won a da ka bi ko lo gbe faja bi ko lo e da ko tori to olohun ta ba ti ni je mo wule gba Oh, kato lo ki la re se sara sa to won yi. Ah. E je ase e wo eyin ara le awa ni eyin moran fun yin. Ba ta se won ye fopo loja o. Bẹẹni. Dandan kan ni ka se jollof rice o. Imoran temi fe fun yin. E ma sanwo ofe ni mo fe fun yin ni moran ile. E se vegetable rice. E se rice, white rice. Awa ta ba lowo mu bawi o. Awa ta wa lo dede se jollof ko ma ko ma steam ninu ile. Papa yin wole gan ko ni se mo fe faint ni. Ṣugbọn awa ta ba ti lowo lowo, efo po ba Olorun ti fe fo ke wa. Bonus ni fun wa e je ka mo gbin efo seyin le wa iwe du awon ata ka fi le save owo. E je ka se efo ka fi alubosa lopolopo si ka fi je white rice. Awon tinu eran awon eja awon kan ma je ka fi sinu e awon ti rice ba wu wa je e je ka ru amala to fele to ba se ba na lọlọrun ba ko baba la je olorun ti afọ to ke wa la si ko ata ti won o olorun ni para ni wa o nkan ta ba ti ni ka manage assalamu alaikum wa rahmatullahi wa barakatuh la ilaha الله أكبر ولله الحمد الله